Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ ẹ̀dẹ̀ káàbọ̀ sórí ẹ̀ka àmọ́kọ́ orúkọ tèmi Ọ̀tẹ́gbẹ̀mí Ìmọ̀lára. Iná tún wá nìkan tí a gbé wá lónìí, òun náà ní question tí a kọ sójú bọ́ọ̀dù àmọ́ ká tó wá lọ ẹ lọ mọ́ bá wa ẹ ṣe gan tí ẹ ń tẹ̀lé wa kalẹ̀. Báwo ni a ṣe wá ṣe question? Ẹ rí i pé ratio question náà ni a fún sókè. Wọ́n ní the present ages of A and B are in ratio 7:9, that is 7:9. If the sum of their ages is 64 years, find their present age. Ayé pé wọ́n ní ká wá éèjì àwọn A àti B tí wọ́n fún wa, òun ni wọ́n ní ká wá. Nǹkan alákọ̀ọ́kọ́ tá a máa kọ́kọ́ wá náà ni pé ká kọ́kọ́ wá total ratio wọn tí wọ́n ti fún wa. Ayé pé 7 plus 6, òun ni total ratio wọn máa jẹ́ 7 plus 6, which is equal to what? 16. Àti ọwọ́ get total ratio wọn báyìí. Àwọn ní sum of their ages wọ́n ti fún wa, which is 64. Òun lélẹ̀ 64 years. Ẹ sì rí i pé òun láti fún yẹn. Ká wá ṣàlàyé eléyìí fún wa. A rí i pé ìtumọ̀ 16 yìí òun ni pé wọ́n pín éèjì 64 yìí wọ́n pín sí ọ̀nà 16. Then ẹnìkan ó kó ìdá 7 bẹ́ẹ̀, ẹnìkan ó kó ìdá 9. Ó dàbí ká ní iṣu 30, a ní iṣu 30 báyìí, 30 yams. A wá fẹ́ pín iṣu 30, a wá fẹ́ pín sí ọ̀nà 5. Ṣé ń gbé ọ̀nà 5 tá a fẹ́ pín sí ó máa jẹ́ 5 divided by 30, a jẹ́ pé mẹ́fà ló máa jẹ́ 6, 6, 6, 6, 6, 1, 2, 3, 4, 5. Ẹ rí i pé ọ̀nà 5 ni a ti pín sí yẹn. Kẹ́nìkan wá ní nínú ọ̀nà 5 tẹ́ pín sí yìí sí o, mo fẹ́ kó ìpín 3 ń bẹ̀. Ṣé ń pé òun máa kó ìpín 3 báyẹn. Kẹ́nìkejì wá ní ìpín 2 lèmi máa kó ń bẹ̀ tí yóò tán torí àwọn méjì wọ́n fẹ́ pín. A jẹ́ pé ratio 2. A jẹ́ pé ìgbé tí wọ́n pín ní pé 3:2. Láàrín pé ẹni tó mú ìpín 3 ń bẹ̀ ó máa mú láti bí wá báyìí. A jẹ́ pé 18 yams nìyẹn. 1, 2, 3, 4, 6 times 3, 18. Ẹni tó mú ìpín 2, a jẹ́ pé kí ló máa kó báyìí? Ó jẹ́ 12 yams lẹ́ni yẹn máa kó. Ṣé ń pé ẹni tó mú ìpín 3 ó kó 18, ẹni tó mú ìpín 2 ó kó 12. A jẹ́ pé nínú ìpín kọ̀ọ̀kan yẹn mẹ́fà ni ó wà ń bẹ̀. Irú eléyìí nìsín báyìí wọ́n ti pín éèjì wọn sí ọ̀nà 16. Ẹ ti báyìí gẹ́gẹ́ bí a ṣe pín eléyìí náà sí ọ̀nà 5. Ṣé ń pé ọ̀nà 5 ni total ratio wọn máa jẹ́ 5. 3 plus 2 ó jẹ́ 5. Ọ̀nà 5 ni ẹ̀. A jẹ́ pé eléyìí 16 ni. Ẹ ti rí báyìí. Ẹnìkan kó ìdá 7 nínú ìpín 16. Ẹnìkan kó ìdá 9 nínú ìpín 16. Bí ẹnìkan ṣe kó ìdá 3 nínú kíni nínú ìpín 5. Ẹnìkan kó ìdá 2 nínú ìpín 5. Bẹ́ẹ̀ náà ni ilé. Torí pé àti wàá mọ iye tí ó wà nínú ìpín kọ̀ọ̀kan, a lè wá ní pé 1 part tó, torí pé àti ìmọ̀ fún àti ìmọ̀ ń gbélé 1 part níbi éèjì wọn ká mọ represent ẹ̀ pẹ̀lú kíni pẹ̀lú x. Ṣé àgbẹ̀ tá a bá wá ní 16 times x yìí, the same thing kó máa fún wa ní 64. Kí tá a bá ní 16, tá a bá ní 5 times 6 níbí, ṣé àgbẹ̀ máa fún wa 30. Torí pé àti ìmọ̀ nǹkan tó wà nínú ìpín kọ̀ọ̀kan la fi represent ẹ̀ pẹ̀lú x. A máa wá ní 16 times what? Times x tó máa fún wa ní 16x equal to what? Ó máa fún wa ní 64. 64. Eléyìí wá ni a fi get x wá níbí. Tá a bá ní divide both side by what? By 16. Ṣé àgbẹ̀ ó máa fún wa ní 16x all over 16 equal to 64 all over what? 16. Eléyìí lọ. 16 mélòó láàrin nínú 64? A rí pé 4 ni. Our x will now be equal to what? 4. A jẹ́ pé nínú ọ̀nà 16 tí wọ́n pé lè sí, ìpín ẹyọ kọ̀ọ̀kan ń bẹ̀ 4 ló máa wà ń bẹ̀, 4 ló wà ń bẹ̀ nínú ìpín kọ̀ọ̀kan. Ìtumọ̀ nǹkan tí wọ́n sọ fún wa nìyẹn. Bó wà ni a ṣe wá gẹ́tì éèjì wọn? Tẹ́ bá wò 7 ni ratio alákọ̀ọ́kọ́. A jẹ́ pé tá a bá fẹ́ gẹ́tì ti 7 yìí, ó máa wá jẹ́ kí ni? A ti ní x ní ìpín ẹyọ kan. Yóò wá jẹ́ 7 times what? Times x is 7s. 7s. Ẹ ti rí báyìí. Tí ìpín 9 yìí ó máa wá jẹ́ kí ni? 9 times x which is what? 9s. A jẹ́ pé a gbọ́dọ̀ multiply pẹ̀lú nǹkan tá a get pẹ̀lú x. Ṣé ń gbé kí la pé x wa? A ní 4. That is 7 times 4 which is what? 28. Then eléyìí náà máa wá jẹ́ kí ni? 9 times what? Times 4 which is what? 36. A jẹ́ pé éèjì A is what? 28. B is what?
36 years ni a bá gẹ̀ẹ́tì answer tí ò le rárá bí a ṣe máa ń ṣe nìyẹn. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa kálọ.